ṣe pọ̀ kò sí jà láàrin wọn. Orí àti ìlú wọn jọ ń bára wọn ṣe pọ̀ kò sí jà láàrin wọn. Orí àti ìlú wọn jọ ń bára wọn ṣe pọ̀ kò sí jà láàrin wọn. Orí àti ìlú wọn jọ ń bára wọn ṣe pọ̀ kò sí jà láàrin wọn. Kò sí ìjà láàrin wọn. Yes. Ọjọ́ bá ṣùgbọ́n kò sí ìjà láàrin wọn. Ọ̀dà bí Ádámù àti Fáni orí àti ọjọ́ bá ṣùgbọ́n kò sí ìjà láàrin wọn. Pẹ̀tọ́ nínú báwo. Olórí aṣọ pẹ̀tọ́ nínú báwo. Tọ́nínú aṣọ pẹ̀tọ́ nínú báwo. Olórí aṣọ pẹ̀tọ́ nínú báwo. Tọ́nínú aṣọ pẹ̀tọ́ nínú báwo. Wá sí kéré aṣọ pẹ̀tọ́ nínú báwo. Olórí lásán ọ̀pẹ̀tọ̀ báwo lórí lásán ọ̀pẹ̀tọ̀ nínú báwo. Pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ òṣèlú wá. Pàṣẹ náà fẹ́ pẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ òṣèlú wá. Ọ̀gbẹ́gbẹ́ ìlẹ́gbẹ̀rẹ̀ ìṣòfò ojú. Àdìsá ń sọ̀rọ̀ àlá. Àdìsá ń sọ̀rọ̀ àlá. Wọlé kí èmi máta. Bàtà ẹsẹ̀ fún ìkọlà. Tọkọ fújì ní ìṣòjòló. Láti lè kí ló ṣẹ́fù ara ọ̀. Àmì tí sábà kọ̀rí. Like a Wi-Fi connecting to people. Pàṣẹ òfin star. Apá ọmọ kí ní ṣètò òyìnbó. Àlàbò òfin star. Apá ọmọ kí ní ṣètò òyìnbó. Ìjọba òfin star. Apá ọmọ kí ní ṣètò òyìnbó. Ojú ló tẹ ọ̀yàn. Ojú ló tẹ ọ̀yàn. Kò sókè ìjà lọ. Láì ṣayí, láì já fọ́tún ìpinnu. Ọmọ jẹ́ láàjọ, ṣáyé òkú ojú mi. Òrọ́ ní ìdánsọ bá ọ̀sẹ̀ àgbà. Ìjọba náà ń. Kọ́wọ́ ṣọwọ́ kí ni ìyẹn ṣe? Gbogbo jẹ́ tó orin alágún pẹ̀lú ìdọ́lá mọ̀ ìdánájá. Torí bọ́rọ̀ tó bọ́ ní ilé ayé yìí, làṣẹ máa ń rẹ̀ òdodo bá fún. Ẹ̀pọ̀ àwọn ẹlẹ́tọ̀ ọba àpapọ̀. Àwọn tẹ̀lé orí ìsìlẹ̀ nígbà. Ó sọ òjò pẹ́ẹ́kù náà bọ̀ pàṣẹ yìí. Èmi náà sọ̀rọ̀ fún èdè ìgbà. Ẹnu lọ ní pé. Ọ̀rọ̀ bá sọ náà, ó wá sọ. Ọ̀rọ̀ bá sọ ó wá sọ. Orí àlàáfíà. Orí ti ń bá. Ẹ ṣe rere ṣe ẹ ṣe.
ṣe dáadáa ṣe. kàṣe ṣe. kàṣe dáadáa ṣe dáadáa. torí pé ẹni ṣe orí kọ́ta bó ta ṣe ń ṣe òkà ilé pé kẹwẹ́ jẹ́ òwárò. ẹni ṣe orí kọ́ta bó ta ṣe ń ṣe òkà ilé pé kẹwẹ́ jẹ́ òwárò. náà sí ẹ̀ ó ti sọ ká méjì ní pé wọ́n ti sẹ́ ti fẹ́. ọ̀sẹ̀ bẹ́ẹ̀. ó sọ. ọlọ́run àti nínú ọlá. báṣọ bàbá rẹ̀ báwọn ní ká bàṣọ wá. bàbá rí ló ṣe gidi mo wá ṣe lé. àtọ̀jọ́ yìí ọdún lọ́dún bàbá mi. ìdèrè ọmọdé. iṣẹ́ tó ṣọlọ Paso. eréjèrè lọ Paso. Paso oríjọ́rí lọ tó ń gbà ó. àmọ́ àná ni àlọ́jọ́. Paso sàmúkọ́kọ́ fi sí ìmọ̀dì ìlànà. Paso ọkọ̀ òwúrọ̀ ẹ̀gbọ́n fáwọn òbí èèyàn lórí torí. ṣé ẹ ti gbọ́ bọ́sọ̀ pé ọkọ̀ òwúrọ̀ tó fáwọn òbí ènìyàn. bá gbọ́ tó sọ pé òkú ewúrẹ́ tó fọwọ́n bí ènìyàn. ìlú náà bẹ́ẹ̀ èyí bóyá o. tọ́ba sọ pé à ń lọ sọ́yọ́ ó kọjú sọ́yọ́ a kú lọ́yọ́ ó tún kọjú sọ́yọ́ ogún lélàbàgàmì àlàjò ìlú náà ní aláwíyá. bàtàkùn ẹ̀sùnkò ní jẹ́ ṣe ṣubú wàfó ìwọ̀sẹ̀ òníwé lóṣù lọ́rùn bàbá ọmọ ìyá ọmọ òní jẹ́jú ọ̀tọ̀ ọmọkúnlé làbàgàbà lọ́jọ́ ìlú tẹ̀rí ẹ̀ làbàgàbà sí oníjẹ́jú tó lórí aláwọ̀ àyíwá ìlú oníjẹ́jú tó lórí bàtó ṣé iyì pẹjapẹja ni pé kó lọ sódò. Gbogbo àwọn sọ́dọ̀ fúnlẹ̀ lábàgà ní alábí kó bẹ́ẹ̀ jájáde. Iyọ̀ ọlọ́dẹ làbàgà bá a sí ní pé kó lè pé kó pẹ́ ọ̀pọ̀ nígbẹ̀yìn o. Iyì pẹjapẹja ni pé kójà wọ́n sórí ojúmọ́ lábàzó àwòkọ́sọ́ ti parí iyì pẹjapẹja ni pé kójà wọ́n sórí gúnlẹ̀ lábàgàmì àlàbí kó fẹ́ jà jáde iyì ọlọ́tẹ̀ lábàgàmà àsìkò pé kó lè pọ́ kó mẹ́ràn ọ̀pọ̀ nígbà yìí o iyì olórin bá a sí lábàgà ni pé kó wù ẹ̀yìn ẹ̀wọ̀ ní bá a tún wá. Kò ní ṣe àfà ohun aládé. Iye olórin ni pé kó wà yìí. Kó lákò kó ìyá àlùkù lẹ́làbàgà mi àlàfo ọ̀run náà. Iye olórin ni pé làbàgà bá a sí kí n wá yìí wí. Kiri tá a ju mi ní òun apalọ́.
yìí bóyá o kí n rí bàtà mọ́ ṣú ti Paso. olórí bá dájáde Paso ojú wẹ́ ó lè ṣe sólò sókè nìyàn onílù kan lè dájáde Paso ojú wẹ́ kó máa lùlù lágbo kó máa mú olè lọ́wọ́ ogúnlé lábàgàmì àlàbí ẹ̀rọ lọ́wọ́ àwọn ní kó má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá a sí lábàgàmì àlàbí ẹjẹ́ àkókò ọlọ́pàá ẹkùnlé àbáká àbùkù yíyí wá. káàfọ̀lá múra làbàgàmà àṣejúmọ́ lákọ̀ọ́sọ́lùdé atẹ́ni kíní atẹ́ni kejì ìwà ọ̀pọ̀lẹ́ bá àtúnná aláàbùn náà ná gbogbo. báwo bá ti wọ́n lórí táwọn lórí lù èdè yá. báwo nílùú báwo lórí Kúnlé Paso ibi wọn bá pè wá sílẹ̀ tí máa rí wa Kúnlé lábàgàmì àlàbí orin àìkíṣà yanjú wọn bá a sí tiwa ibi wọn bá pè nílùú sí òòlù tí máa rí. ibi wọn bá kò lórí sílẹ̀ àbàgàmà àsílẹ̀ tí máa bá. ẹgbẹ́ ẹ̀yà dán rẹ̀ Kúnlé Paso máa aláwọ̀ fojú yí wá. Association of Professional Drummers ẹ̀rẹ́gbẹ́ wa bó ṣe rí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe pé ìjákujàku rédèrèdè rọ́dọ̀rọ̀dọ̀ Paso ẹ̀rẹ́gbẹ́ yàtọ̀ táwọn bá ti sọ pé ẹgbẹ́ fúnmà àwọn ni máa dẹ́gbẹ́ fúnmà pè Kúnlé lábàgàmì àlàbí orin ká má pè àtọ̀ ọmọ Paso. àwọn ní pé pé fún máa o ká máa pé àtọ̀ mọ́ o àwọn ní pé àtọ̀ o ká máa pé fún màmọ́ wá sí àwọn méjèèjì wọ́n jọ wà náà ní Kúnlé Paso máa ọlọ́ọ̀bọ̀ pẹ́ mi dára. bàbá kí aládé dàrábà torí pé àwọn náà lè ní ọlọ́run bá ló ní gbogbo ọjọ́ ṣùgbọ́n ẹgbẹ́ onílù àwọn náà lè ní ojúmọ́ lábàṣọ wọ́ndà bá a sí àgàbà àjọ gbogbo ẹgbẹ́ onílù ara òfin ẹ̀ẹ́dẹ́sọ́. ẹ̀ṣẹ̀ tẹ́ràn tí mi bá sí ọ̀la ọ̀bàgà kọ́lá ògùn ló máa kọ́ni. kálẹ́gbẹ́ onílù lẹ́gbẹ̀ẹ́ tí ò ní wá bí Ògúnlé. látòrí bàbá wa kébé Kwara ẹgbẹ́ onílù òní pé wọ́n Ògúnlé lábàgàmì àlàbí pé wọ́n kọ́ akọrin lábàgàmà àti kọ́ máa ṣe wá. tóbi lórí màá ṣàmì ọ̀gá kéèké wá ní ọtí Àyìndé mi máa ṣọ pé kí wọ́n kọrin nílẹ̀ ìlú Kúnlé Paso kọ́ sọ pa wọ́n wá àti gbogbo àwọn atẹ́kùn Kúnlé Paso aláwọ̀ tó kún lórí lọ. èyí tá a bá dárúkọ ẹnìkan bá a rántí dárúkọ ẹnìkan ó lè kí í já sílẹ̀ Ògúnlé Alábí. gbogbo ẹgbẹ́ onílù àádọ́ power music Kúnlé lábàgàmì àlàbí náà porúkọ
ẹ bá gbọ́ wà ní kòrónà àbágàbà àsìkò ẹ bá kú àtọ̀ ẹ parí ẹ pé bá ọ̀nù sí ìkàlà bíọ́lá àbágà àwọn olóògbé nínú ẹgbẹ́ alágbára ìyáàlú omele oníbàtà oníṣẹ́kẹ̀ oníṣàkà onígbà oníbàtà báàzì àwọn oníjàz bàbá àti wọn ti mú wọn mọ anything tó bá ti jẹ́ drug láàbàgà bá àti ojú wa tó bá ti wá sínú omi tí ní ara bíbá àfihàn wọn ní fine àwọn aláwo owó ìsinmi ẹgbẹ́ rí. sọ́mù ẹ̀tẹ́ ní ìwà òkúlé bá àfihàn ìwé olùlù. onífẹ̀ẹ́ tẹ́ ní olùlù. onífẹ̀ẹ́ tẹ́ ó dà bẹ́ẹ̀. ó ní pé bóun bá tiẹ̀ lùlù òun nífẹ̀ẹ́ ẹgbẹ́ rapton ẹgbẹ́ yìí ẹgbẹ́ tá a lè kọjú ẹ̀ sí ìjọba Èkó amúlùdùn là ń jẹ́ bá a bá sọ pé àwọn olóòde mọ́kúlé làbàgàbà àlàbí òun lọ́mọ ìlú ọkàn gógó làbàgàbà àzú. bá a bá bínú bá a bá strike ṣé báwọn dókítà bí wọ́n ṣe strike báwọn engineers bí wọ́n ṣe strike báwọn nọ́ọ̀sì fọ́ṣọ́ kọ́ṣẹ́ sílẹ̀ táwọn ẹlẹ́jà àwọn ẹlẹ́ran àwọn aláta àwọn ìyá lọ́jà tọ́wọ́ láwọn olóbi iṣẹ́ lẹ́nu káwọn onílù náà káàkọ́ ṣẹ́kúlẹ̀ lábàgàbì àlàbí bá a fẹ́ lọ sóde lábàgàbà àsìrò ìlú bá kọ́. ìjọba Lagos state o ẹ recognize wa òkúnlẹ̀ bá a sùn aláàbò dáadáa. ìjọba ìlú Nàìjíríà o ẹ recognize wa ẹgbẹ́ captain aláàbò yìí jí bọ́lá láfẹ́. abẹ́ pass message yìí torí ó máa lè kàn jọba lọ́wọ́ pé ẹgbẹ́ captain ẹ láti recognize wa pàtó ní state level ní federal ẹ máa ràn wá lọ́wọ́ àwọn náà tá a lùlù a kì í ṣe lébi àwọn náà kàwé ètò ẹ̀dẹ̀ kàwé inú wọn kọ́ mọ́ orí ìkúnlé làbàgàmì àlàbí ẹgbẹ́ wọn dáadáa ẹgbẹ́ agbẹ́rin bàzú. kẹjọ ìrànlọ́wọ́ yìí la fẹ́ òun la àbádàbà sí lójú àpèpàṣẹ àmọ́ pé ló lè bá a pass message lójú àpèpàṣẹ òsì ọ̀gbọ́n gbogbo akọrin ìjọba fẹ́ni ẹ̀bọ́ àti láàbàgà ìyẹjọ́ ẹ recognize wa ó pàṣẹ. bẹ́ẹ̀gbẹ́ onílù báyìí tálẹ̀ǹtì ní pàṣẹ ó yàtọ̀ sí kọ́kọ́ tó o bá tiẹ̀ máa kọ́ bí wọ́n ṣe ní sákàrà wà á kọ́kọ́ ní tálẹ̀ǹtì ẹ̀ náà ogún ló lágbàgà mi àlábí kan tó lè kọ́ ẹ tó bá fẹ́ kọ́ àpàlà alábàgàbà àti láti lò wà á kọ́kọ́ ní tálẹ̀ǹtì ẹ̀ náà ó jẹ́ ẹ̀yà ìlú mi wà á kọ́kọ́ ní tálẹ̀ǹtì ẹ̀ náà kọ́ ọkọ́ tó lè kọ́ ọkọ́ tó lè mọ́ tálẹ̀ǹtì ní iṣẹ́ yìí ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí tálẹ̀ǹtì wá kú ẹ̀rọ alọ́wọ́ ogúnlé lágbàdà mi àlàbí ẹ̀rọ lọ́wọ́ torí pé àwọn kan ti ń dá àgbà nínú wa àwọn kan tẹ̀ ń bọ̀ wá ọ̀bàṣọ. ìjọba Èkó ìjọba Nàìjíríà Association of Professional Drummers Ajiboye Alaobaka of Nigeria abẹ́yìn ní Òkúnlé bá ọ̀tún aláwọ̀gbọ́n iná. Yes, ṣàwòrán ní Paso ìlú tí wọ́n ṣàwòrán ní Kúnlé
ìlú tí ò ní lè ìlú tí ò ní ṣàwòrán ogún lẹ́la Bàkàmí Àlàbí omi kì í ṣe ìlú tí wàhálà Bàkàmí Àlàdé. ọlọ́pẹ̀rẹ̀ àwọn bàkà Àlàbí máa máa sí. ọmọ yàrá ànábì rẹ̀ ó gba òṣìṣẹ́ ọmọ ẹ̀ Àlàbí ká bábá. ìjọba náà rẹ̀ ó pé kó o gbàgbọ́ Àlàbí fún mú. Fásitì náà rẹ̀ wà lábẹ́rẹ́ àwọn bàkà gbà wá sí táyé fún. torí pé gbogbo tó tó sọ́mọ̀ dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́ba máa fi tó wà wọ́n ti gbé Julius Berger wọ́n ti bí kọ́hún kúrò ó wá lè kọ́ ní pàwà lórí ìbánu rárá wọ́n ti bí kọ́ lójú ní ṣùgbọ́n Ọlọ́run lójú wọn. òun ló lórí ìbéèrè àwọn ọ̀gbẹ́ni máa wà ní òòrùn. alukura ní ní òògbà kábà ní òòjọ́ abijá tí kò fún o. olówó ìbò rí àwọn ọ̀gbẹ́ni máa wà ní òòrùn. alukura ní ní òògbà kábà ní òòjọ́ abijá tí kò fún o. olówó ìbò rí àwọn ọ̀gbẹ́ni máa wà ní òòrùn. báyìí náà tó bá tó àní báyìí náà ní Àlàbí àní báyìí náà ní báyìí náà tó bá tó àmọ́ pé báyìí náà ní Àlàbí àwọn. òun ò gbàgbọ́ bẹ́ẹ̀ni kan ló ti rọ̀ mí ó ti lè mọ̀ ní pé sáà tí ó sọ òun lọ. òun ò gbàgbọ́ bẹ́ẹ̀ni kan ló ti rọ̀ mí ó ti lè mọ̀ ní pé sáà tí ó sọ òun lọ. Báṣọ ẹgbẹ́ onírúurú pátápátá ẹgbẹ́ àwọn ẹgbẹ́ tèmi dọ́gba sí wọ́n ní sí bàbá sí ọ̀sẹ̀ ọ̀kan làgàtà ẹgbẹ́ fún bàbá sí wọ́n rìn kí ẹgbẹ́ olórin lápapọ̀ làbàgàbà sí tó tó ní fújì. Fuji Musician Association of Nigeria wọ́n ní kí n kẹ́gbẹ́ òbílò Àlàbí pátá ṣó wọ́n lè kó àdó tí ìwà òkúnlẹ̀ bá àfúnná Àlàbí wọ́n ní kí ẹgbẹ́ onífújì ìpínlẹ̀ Ọ̀yọ́ òkúnlẹ̀ bá àfúnná Àlàbí wọ́n rán mi iṣẹ́ wọ́n rán mi sí gbogbo ẹgbẹ́ òbílò Àlàbí pẹ́ ṣó ẹ̀ṣọ́ wa òkúnlẹ̀ bá àfúnná àjọṣe àwa méjèèjì nípa àjọ òkúnlẹ̀ àbáká Àlàbí lágbára lọ. bàbá ṣẹ̀rọ àwọn alábàáká kápẹ́ra pòròpẹ́tọ̀ Àlàbí kápẹ́ra. tó nílùú bá ṣe olórin oṣù Àlàbí lábàáká nígbà àwọn sí kánsẹ́tì. olórin bá ṣe nílùú làbàáká bá sí o. ẹ má sọ pé ẹ fẹ́ dàṣẹ sílẹ̀ Àlàbí lábàáká Àlàbí lórí lọ́mọ. náà bá ṣe àwọn ajínigbá èyí pẹ̀lú àwọn wọ́n jọ máa ń jalè kọ̀ọ̀kan ọkùnrin bá ọ̀tún máa jọba àwọn apárí ẹ̀ òkun Àlàbí. gbogbo ẹ̀yìn ẹgbẹ́ onílù ìbàdó atẹ́gbẹ́ omi fújì ní Nàìjíríà ìkọ́dọ̀ làwọn méjèèjì kì í bọ́ ẹ̀ o. bí o sórí kó sínú bí o sínú kó sórí sẹ́ẹ̀rù wọn. àjọwọ́ àná ẹ̀kún Àlàbí bá wúlá bá àwọn ṣẹ́ṣọ́. lẹ́yìn orin lẹ́yìn ìlú lẹ́yìn orin lẹ́yìn ìlú. ẹ̀yin elégbè ẹ̀yin bẹ́ẹ̀ lọ dẹ́gbẹ́ sí ẹ̀kúnlẹ̀ làbàgàbà Àlàbí òun lọ́mọ ẹ̀yin lẹ́mọ̀ làbàgàbà àṣà. ẹ̀yin elégbè ẹ̀yin náà lọ dẹ́gbẹ́ sílẹ̀ ẹ̀yin máníjà ẹ̀yin náà lọ dẹ́gbẹ́ lẹ̀kúnlẹ̀ làbàgàbà Àlàbí ọ̀kúra ìjọ báà sí akẹ́bàjẹ́ ẹ̀yà tẹ̀lọ́gbà kiri báwọn sí láàrín báńkà
aláwọ̀ kóra yín bọ̀ yín wá kẹ́kọ̀ọ́ yín kọ́ aláwọ̀ bójú mọ́lágún. báyìí asalamu alaikum kì í bọ̀ o. Asalamu alaikum kì í bọ̀ o. Ṣé ọmọ kílẹ̀ mọ̀ ọkọ̀ rẹ̀ máa dá ilé wọn lórí? Àtẹ̀rí lórí ẹ máa ṣe dájọ́ lórí ìwẹ̀ òṣèfẹ́ but ó ṣe láti rà lórí tó ní ọ̀rọ̀. Àwọn onígbọ́kọ̀ sílẹ̀ yìí gbọ́. Àwọn àgbàdo sílẹ̀ yìí gbọ́. Ọmọ ìyàwó Jésù. Ó tàbí yóò tó láti lẹ̀ wá gbà. Ó yà mọ̀ ìgbà náírà. Ìwọ́n tó bá pé wá sí wa òkè. Ọmọ ìyàwó Anáwì. Láṣẹ báwọn kan ní sáàbì. Óyá gbẹ̀gbẹ̀jì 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 gbẹ̀gbẹ̀jì. Ya lo báyà. Báyà dáhùn ya lo báyà. Gbogbo àwọn ẹgbẹ́ àdúgbò onítúrútú olóògbé níwá ọ̀sán. Olè má fi lè mi dá sí. Àwọn ojúkú lẹ́ẹ̀ka ìdí. Ètò ìwádìí ètò ọba lóko. Ètò ọba lóko. Ètò ọba lóko. Ọdún ènìyàn ọ̀nà pẹ̀lẹ́ ọba àgbà o. Àwọn ènìyàn ọ̀nà pẹ̀lẹ́ ọba àgbà. Àwọn ènìyàn ọ̀nà pẹ̀lẹ́ òyìnbó o. Àwọn ènìyàn ọ̀nà pẹ̀lẹ́ ọba àgbà. Aláwọ̀ tó mi bá sọ náà. Bá sọ wájú ọ̀. Ọlọ́wọ́ dáwà àádọ́gbà akọ̀lé. Jọ́mọ̀. Àwọn àlejò wa ní. Jọ́mọ̀. Tètè jọ́mọ̀. Ọlọ́wọ́ dáwà àádọ́gbà akọ̀lé tó ọ̀rọ̀ ni máa ṣe. Ṣé gbogbo ẹni lọ́sọ̀ yìí nílé lọ́wọ́ tí a kọ́ lé lọ? Gbogbo ọ̀tọ́ bá lè dé yìí lọ. Nítorí bá bá ń jẹ́ ilé ẹjẹ́ àbí ìjọ ẹ̀ ọ̀sẹ̀ bọ̀t káwọn lọ tọ́jú wọ́n ti jẹ́ ọlọ́run lọ. Ó kàn fẹ́ sà. Ilé ayé òlo ọbẹ̀ òde ọ̀hún. Alákùnrin kìlọ̀ ọ̀yà tó ti lọ. Abẹ́lẹ́wọ̀ ní kìkì ìbọ̀dé máa ṣe. Abẹ́lẹ́wọ̀ ní ìbọ̀dé bí ó sàn báwo ló bá ṣòwò. Abẹ́wọ̀ tó ní abẹ́lẹ́wọ̀ ní abẹ́lẹ́wọ̀ ní
gbogbo ẹgbẹ́ lábúrò àtẹlẹ́wọ̀ ni gbogbo ẹgbẹ́ onílù àtẹlẹ́wọ̀ ni àmọ́ ṣá gbogbo ọ̀tá mágòmágó ọ̀lọ́ òṣìkà. ọ̀tá mágòmágó òṣìkà. àwọn ọ̀tá mágòmágó ọ̀lọ́ òṣìkà. oko ní ẹ̀rọ náà sí ilé ẹ̀jì ẹ̀yìn tó mọ̀ oko ní ẹ̀jì náà sí ilé ẹ̀rọ ẹ̀yìn làbárì òfò àwọn iwájú náà wọ́n ti gbàgbọ́. abániwọ̀rọ̀ máa ń rí dáa òsìlú sí yán torí irú àwọn ìfẹ́ torí ọ̀nà tiwa àwọn ẹ̀pẹ́ onílù máa ṣá ṣe Lagos lè ṣàtà ní òkú ló bá ọ̀sùn wọn àwọn ọ̀nà tó bá ọ̀sùn wọn ọlọ́ọ̀fẹ́ gbogbo wa. ṣé wọ́n ti ṣe election ní national àbí wọ́n ti yó ṣùgbọ́n ṣe àti national president Kamaru Idris ìrìnàjò àti national secretary yóò Kọ́lá Fálábí honorable ọ̀rọ̀mọṣọ́. àwọn tó ti jẹ pírẹsidẹ́ǹtì rí a gbọ́dọ̀ gbàgbé wọn kú ló bá sùn wọn ní àlàfo honorable evangelist Hasan Bankole the first executive president ẹtì ìlú gbogbo ẹgbẹ́ Bankole Hasan aláàbòjúwá ẹṣẹ ìfipẹ́ pẹ́pẹ́dé ipa àṣìlá àbáyà aláàbò mẹ́ṣọ́ wá gbogbo ẹgbẹ́ lórí dúpẹ́ lọ́wọ́ yìí aláàbíra àbáyà first executive national president evangelist Bankole tó ń jẹ́ Hasan aláàbò mẹ́ṣọ́ wá. ẹgbọ́ second executive national president alájírá kiri ìdíjú adéojú ẹ̀kíní ọ̀gá o adéojú ẹ̀kíní ọ̀gá àwọn ọ̀gá náà ní ẹ̀bàṣọ́ tówó nílùú lọ́gá olórin ilé àbágàbà àti tipẹ́tipẹ́ wọ́n ní tí n bá ń sọ bẹ́ẹ̀ láàbágàbà àti àwọn kan máa kí wọ́n ní kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọmọkùnrin mọ̀ gbágbára fún wọn ní àwọn ẹ láti ṣàpọ́nlé èèyàn tó ń ṣe dáadáa làbágàbà àti à yínníyínní wọ́n ní kẹ́ni ṣe ní ìrìnà sọ ẹyẹ tẹ́ onílù alábí bá ọ̀sùn ìbá wá sí ẹjọ́ alájí òkèrè adéwọ́jú ló máa jẹ́ ìrántí bá mi of blessed memory alájí sí ìdúró ìrìnàjò iṣẹ́ tó ń ṣe òsílẹ̀ fáwọn làwọn jẹ́ yín ọ̀run rẹ̀ apá ọ̀tún àná tó ní ẹjọ́ kò sí olúwa bá mi àyìnbó ní bá àrísà wọ́n ṣe púpọ̀ fúnṣẹ́ fújì Paso ibi wọ́n tó fún fújì ní Paso ojúwá ibẹ̀ làwọn ti gbé lábá ẹ̀ka lábẹ́ fún àzúmá kó ní bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ wájúwá
oṣù adéròjì lẹ́ẹ̀kìnì ọmọ òṣù mákíọ́ fújì kábò. ìjọ kan tí mo ti pé bèbè òdùn ọrùn láti jó òdùn mi pọ́jù láti jó òdùn ọrùn láti jó. èmi ní jí kábò ìjọ kan tí mo ti pé bèbè òdùn ọrùn láti jó òdùn mi pọ́jù láti jó òdùn ọrùn láti jó. àwọn àgbẹ̀ títí adébàbí ó ràbí òde lọ́wọ́ bàjẹ́. àwọn àgbẹ̀ títí adébàbí ó ràbí òde lọ́wọ́ bàjẹ́. bí wọ́n ní àgbáwo ọmọ kékeré o ẹjọ́ mú jì kábò. àgbàlagbà o ẹjọ́ fújì kábò lágbo barista o oníṣẹ́ ògá máa ń jọ́ fújì kábò lágbo barista o ọmọdé ilé o ọmọ ẹ̀kọ́ṣẹ́ o ẹjọ́ fújì kábò lágbo barista o àyìndé àdúró dókítà music olókun ọ̀la o báwo wọ́n bá o. máa ń dùn ó.